Kilarigbo. Bá mi ò dán mọ́rán bọ̀ ẹ manage. Kilarigbo Live TV. It's Julian. From January to December, when I flash where I could remember. That's a Calabasi Portal, from Lagos to Ibadan. Many accidents on the road, though. Incidents we might no fit forget, though. It's in God all the way. Any other balaye, kasha petty, Open your door, la wayo. I say, Isha Modu, I say, Isha Modu, I say, Isha Modu, and me what the shay, I share me, the shay, I share me. The shay, I share me. Agbára bàbá lókè, òpin ọdún làwa yìí o. Àṣeyí ṣàmọ́dún o, àṣeyí ṣàmọ́dún o, àṣeyí ṣàmọ́dún o. Ẹ̀mí wa tó ṣe yí àṣẹ mi, tó ṣe yí àṣẹ mi, tó ṣe yí àṣẹ mi. Lágbára bàbá lókè. The journey of this year together, but some are no more alive to tell the story. Many chaos arrows I missed the year. Diverse of turbulence here and there. Not be mocked with them, mock them all. I wanted to show what you are love. Not be by power. Orúkọ mi ni Ọláníyì Àfọ̀njá. Àwọn èèyàn máa ń pè mí ní Sanyeri. Inú mi dùn sí nǹkan tí èèyàn wa, àbúrò mi, olólùfẹ́ mi, ẹni tá a jọ ń ṣiṣẹ́ kan náà, inú mi dùn sórí rẹ̀ léni torí tí ẹ̀dá bá mọ náà rò amọ̀pẹ́dù, téèyàn máa ń ṣiṣẹ́ kan téèyàn rọwọ́ ọ̀nà tó ń jẹun tó ń mu tọ́lọ́n tó wá bá ṣe tó tún lọ ra blọ́ọ̀kì tó pa gbogbo ẹ̀ pọ̀ tó fi kọ́lé sí ilé náà tó wá dùn wò tó dùn rí táwọn èèyàn wá péjọ láti bá a ṣe àjọyọ̀ inú tèmi náà dùn pé mo wà ń bí báyìí pẹ̀lú ògo Ọlọ́run níṣẹ́ lè àkọ́mọ fún kò ní rúkú wọlé kò ní rúkú jáde ńbẹ̀ lágbára Ọlọ́run pẹ̀lú ògo Ọlọ́run ìbẹ̀rẹ̀ orí lọ́lọ́run á ṣe fún Ọlátayọ̀ Amọ̀kadé Ìjẹ̀bú mò ń ṣe ládùúrà fún ẹlẹ́ẹ̀kan sí pẹ̀lú bínú mi ṣe ń dùn táyọ̀ mi kún yìí Ọlọ́run níṣẹ́ lè lákọ̀ọ́mọ fún ẹ wàá kọ́lé àkọ́gbé wàá kọ́tàkọ́tà tó ti ń kàkọ́gbé báyìí wàá tó kọ́tàkọ́tà àkọ́tà yẹn mí pé kò ń ṣe pé mo ní kó lọ kó máa ta lé ẹ̀ o wípé àwọn ilé tó máa fi rent tó máa ń ṣe rentage tó máa ń gba tenancy sí kó náà ń pè nílé àkọ́tà nílẹ̀ Yorùbá ẹ má lọ sí mi gbọ́ lọ́ máa sọ pé èèyàn akọ́lé àkọ́gbé akọ́tà Ọlọ́run tó ti ṣe tàkọ́gbé mu akọ́tà á ṣe tàkọ́tà náà fún pẹ̀lú ògo Ọlọ́run bí ó ṣe rí nìyẹn agbára Ọlọ́run wọlé àfẹ́ tí mo ní sí Ọláníyì Àfọ̀njá lórúkọ mi lẹ́ẹ̀kan sí Sanyeri tó kọlà tó parí. From January to December, when I flash where I could remember. That's a Calabasi Portal, from Lagos to Ibadan. Many accidents on the road, though. Incidents we might no fit forget, though. It's in God all the way. Any other balaye, kasha petty, Open your door, la wayo. I say, Isha Modu, I say, Isha Modu, I say, Isha Modu, and me what the shay, I share me, the shay, I share me, the shay, I share me. Family first. Ìyàwó yìí kò kí dáadáa jù. Many we started a journey
of this year together, but some are no more alive to tell the story. Many chaos arrows have missed the year. Diverse of turbulence here and there. Don't be mocked with them, mock them all. I want to show what you are, Lord. Don't be by power, don't be by might, and by your grace, oh Papa. Oh, we are doing our year. I say, Isha Modu, I say, Isha Modu, I say, Isha Modu, and you want to say, Ashemi, the say, Ashemi, the say, Ashemi, like Barababa Loke, oh, we are doing our year. I say, Isha Modu, I say, Isha Modu, I say, Isha Modu, and me want to say, Ashemi, the say, Ashemi, the say, Ashemi, like Barababa Loke. I do today, I do today, oh, I do ayabo, and nothing but like oh, koshadum, koshadum, oh, koshadum. Ẹni tó wà ìrètí ń bẹ fún, ẹni tí ò sí mọ́ ìrètí ti pín fún. Forget your troubles, kò yá mú jọjọ. Dance away your sorrow, kò tọ́ pẹ́ dá. Ó yá ṣọpẹ́ tiẹ̀ ṣọpẹ́, ọmọ lọ́pẹ́. Ó yá ṣọpẹ́, ẹni ọdún bá láyé o, kò ṣọpẹ́, kò ṣọpẹ́ o, kò ṣọpẹ́. Ẹ̀mí wa tó ṣe yí àṣẹmí, tó ṣe yí àṣẹmí, tó ṣe yí àṣẹmí, lágbára bàbá lókè. Ẹ̀mí wa tó ṣe yí àṣẹmí, ire ò ní ti bí mọ́ wà lọ́wọ́ o, kò ní ti bí mọ́ wà lọ́wọ́ o, lágbára bàbá lókè. So my plane, you know, go crash. My people say make I stop music, but I tell them no, no, no. I thank God for the music we have found. Say, I don't care what the people them I say. I don't care what the people them I talk. I just believe in myself. No, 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 yeah. Anywhere my music they play, all the niggas they feel my vibe. Anywhere my song they play, all the bitches they feel my. So I want to make. So I want to get, so I want to be, so I want to make this money, I want to run this money, so I want to make this money. Same thing, that's syllable, that's it goes, no stain. Relax, music. Ẹ ǹlẹ́ o èèyàn mi Jídé Ọbọ̀nà lórúkọ mi o, ojú ni mi ò ń ṣe àwọn fún olóko. A wá síbí láti wá ṣe àjọyọ̀ ilé tuntun tí Ìjẹ̀bú Ọmọ́táyọ̀ tó kọ́. Inú mi dùn. Ilé yẹn rí bóyá tóbi tó lárinrin tó fine. Èyí wù mí o. Lágbára Ọlọ́run á kọ́ ìtọ́jú ilé lọ. Ilé àkọ́gbé, ilé àkọ́tà, ilé àkọ́rìn lágbára Ọlọ́run. Ọlọ́run wá ní ṣe oore pàṣípàrọ̀ fún wọn lágbára ọ̀pọ̀lọpọ̀ oore Ọlọ́run àtúbọ̀ máa ṣe fún wọn. Thank you very much. Jídé Ọbọ̀nà lórúkọ mi. Ẹ máa wo Kilarigbo. Love you guys. We are live on the area about housewarming. I could go over for my friend. You know what I mean? I could go over from UK for my friend Ijebu. He's actually chilling, you know what I mean? And it's a multi-million naira project, you know what I mean? And I wish him all the best. Yeah, do everything. This is Ijebu, my friend. I can't be serious. I don't want to be serious because it's my friend's housewarming. London. Yeah, we just go back from matching. Yeah, I just go back from London. I'm sorry. Okay. Yeah, as I was saying, it's my housewarming now. I can press and oppress. So it's my friend's housewarming, and we're so glad. I'm actually glad because most time when your mom really pay, I won't put that. And look at this. This is a multi-million naira project. My friend just got a big mansion and a palace. You know what I mean? And I've got a room here. You know what I mean? Yeah. So
That's the Mr. Akomi. Just got any. He likes to sleep alone. Yeah, I know. He likes to sleep Mr. Akomi. Like when he wants to sleep, he off all the night. All the lights, you off everything. He wants everything to be dark. He likes to sleep in the darkness. You like to be in the dark? Because you're dark? Good to be here, anyway. And I'm happy for you, honestly. Love you. I love you too. Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ ti ń wò wá. Orúkọ mi ò yí padà, Ayọ̀bámi Òjó ni mò ń jẹ́. Àwọn èèyàn máa pè mí ní Oyita Kingluwo Mama Kofoshi. Yes, a wà níbi ìṣílé ọ̀rẹ́ mi pàtàkì, èèyàn mi pàtàkì, in fact business partner mi Táyọ̀ Amọ̀kadé tí àwọn èèyàn máa ń pè ní Ìjẹ̀bú. Inú mi dẹ̀ dùn lọ́pọ̀lọpọ̀ torí pé kí ni àwọn èèyàn tó wà nílé máa ń lérò wípé àwọn ọkùnrin wa wọn kì í ṣe nǹkan dáadáa àbí pé iṣẹ́ yóò gbé wọn. Inú mi dùn láti wà ní irú bí ayẹyẹ báyìí so that àwọn èèyàn náà lè rí pé àwọn ọkùnrin wa ń ṣe dáadáa, obìnrin wa ń ṣe dáadáa. Àdúrà tí gbogbo wa máa gbà ní pé kọ́lọ́run ọba kó jọ kó fi àlùbáríkà kó fi èrè síṣẹ́ gbogbo wa. Mo dẹ̀ wish Ìjẹ̀bú ní many more of this. Èyí tó tún jù báyìí lọ lágbára Ọlọ́run. Wọn wá ní gbòkun ẹ̀ sí sínú ilé yìí. Ìyàwó ò ní kú mọ́ lójú, ọmọ ò ní kú mọ́ lójú, kò ní rí dààmú lórí gbogbo nǹkan tó ń dùn mọ́ lójú lágbára Ọlọ́run. I wish him all the very best and more of success in the name of Jesus. Orúkọ mi ni Ayọ̀bámi Òjó. Àwọn èèyàn máa ń pè mí ní Oyita Kingluwo Mama Kofoshi. Yes. Mo ń fi àkókò yìí kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pé Merry Christmas and Happy New Year in advance. Ọdún ayọ̀ ni gbogbo wa máa ṣe. Àní inú 2022 tí gbogbo wa fẹ́ wọ̀ yìí lágbára Ọlọ́run àní rí dààmú o, inú gbogbo wa máa dùn, ayọ̀ wa máa kún lórúkọ Ọlọ́run. Ẹ kú ojú lọ́dọ̀ fún gbogbo àwọn iṣẹ́ mi lóríṣiríṣi tó ń bọ̀. Ẹ ṣé, mo dúpẹ́. I see the glorious road suffer, play me like toy. Symbol of suffer, caricature. Èmi tún fẹ́ jẹ́ kí n sinmi ṣe bẹ́ẹ̀ mi yẹn ló máa bọ̀. It's time to go, Koshi. I no do party by force. Bye, Koshi. Au revoir. Goodness and blessings go there, see wahala. Nothing concern blessing, say me I never baff. Coded, clever, alariwo le leba. I see the pussy lomu ekushe party nile. Ogo to fẹ́ gbé jókòó yẹn, ogo yẹn dé ti dìde. Pray for your enemies, no be bad things. Just go away like ìgbàgbé things. Surprise paso gift me like palliatives. That thing go be no underrated things. Keep the pressure, jayé lẹ́sọ̀. Ìbejì tí ń jọba nísìnyí ò ṣe é rí lẹ́sọ̀. Iwájú ire lọ́tún, ire kàpìtì, ire ní tèmi. Ẹ̀yin tó láyé kẹ́dúró tì mí, kálánú mi kó yí mi ká. Iwájú ire lọ́tún, ire kàpìtì, ire ní tèmi. Ẹ̀yin tó láyé kẹ́dúró tì mí, kálánú mi kó. Hi, my name is Okagun SK. We are here live at Ijebu's housewarming. So I'm gonna say a very Merry Christmas and Happy New Year in advance to all our fans. Iwájú ire lọ́tún, ire kàpìtì, ire ní tèmi. Ẹ̀yin tó láyé kẹ́dúró tì mí, kálánú mi kó yí mi ká. Olúwa bá mi ṣe tèmi o, má jẹ́ kó dọ̀la o. Olúwa bá mi ṣe tèmi o, tọ́jú ti ọ̀la o. Olúwa bá mi ṣe tèmi o, má jẹ́ kó dọ̀la o. Olúwa bá mi ṣe tèmi o, má jẹ́ kó dọ̀la. Kẹ́dúró tì mí, kálánú mi kó yí mi ká. Iwájú ire lọ́tún, ire kàpìtì, ire ní tèmi. Ẹ̀yin tó láyé kẹ́dúró tì mí, kálánú mi kó yí mi ká. I see the glorious road suffer, play me like toy. Symbol of suffer, caricature. Èmi tún fẹ́ jẹ́ kí n sinmi ṣe bẹ́ẹ̀ mi yẹn ló máa bọ̀. It's time to go, Koshi. I no do party by force. Bye, Koshi. Au revoir. Goodness and blessings go there, see wahala. Nothing concern blessing, say me I never baff. Coded, clever, alariwo le leba. I see the pussy lomu ekushe party nile. Ogo to fẹ́ gbé jókòó yẹn, ogo yẹn dé ti dìde. Pray for your enemies, no be bad things. Just go away like ìgbàgbé things. Surprise paso gift me like palliatives. That thing go be no underrated things. Keep the pressure, jai.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ. Atagbantagba lóde tagbangba ló ti pápá tó ní kí ló ní tagbangba ó ṣe. Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí. Mo lè má lè sọ òyìnbó púpọ̀ but nínú Yorùbá tí mò ń sọ àwọn kan yọ Yorùbá ń bẹ̀. Ṣé báwa náà kọ́ Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited. Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé. Aláràkúàrà. Orí ètò Aláràkúàrà ní àwàyè lórí Kilarigbo TV. Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí. Mélòó la fẹ́ kà nínú eyín adépèlé KPK kò gbọ̀kẹ̀. Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀. Ọba sọ́yọ̀ ọ̀rọ̀ jábẹ́sì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe yanu. Kilarigbo Live TV gbọ́n pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kilarigbo Live TV ẹ̀rọ amóhùnmáwòrán tíá.